ẹ mọ̀lẹ́bí àwọn èèyàn mi lónìí tí ọ̀sẹ̀ tuntun bẹ̀rẹ̀. Ìyá àgbà kan wà ní ẹ̀bá ìlú kékeré kan, a máa sọ gbà tójú ọ̀rọ̀ tí wọ́n bá gbọ́ ọmọdé wá tó ń ṣàárẹ̀ tí yóò kí àgbo ara ọmọ ó yá, gbogbo nǹkan ló mọ̀. Ni ìròyìn wá gbalẹ̀ kiri nílùú pé ìyá ọmọ yóò gbé náà kára wọn. Ìjọ wa dọjọ́ kan àwọn ọmọ iléèwé wa ní báwọn kékeré sì mọ́ dẹ̀jà pé kí ni àwọn òfin kó gbogbo nǹkan kan níyà ìmọ̀ òjé ní abá lọ́dọ̀ mọ̀mọ́ ní bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ rẹ̀ láti orí ẹranko títí dórí gbogbo àgbáyé, gbogbo ènìyàn ń dá wọn lóhùn. Àwọn bá ní lóòótọ́ o ìyá ìdí làákàyè. Ó wá lọ́mọkùnrin kan nínú wọn, ìyẹn ní gbogbo nǹkan táwọn èèyàn ń sọ gbogbo nǹkan kọ́ ló mọ̀. Ó wá sọ fáwọn ẹ̀kẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n pàdé òun nírọ̀lẹ́ ọjọ́ kejì lọ́dọ̀ mọ̀mọ́, òun ò fojú ìyá gbolẹ̀ pé gbogbo nǹkan kọ́ ní ìyá mọ̀. Ó bá bọ́nu gbó láàárọ̀ ọjọ́ kejì títí tó fi dọwọ́ ọ̀sán ní sàǹdọ̀dẹ ẹyẹ títí ọwọ́ ara ẹyẹ kan mú. Ọkọ̀ rí sílé mọ̀mọ́, àwọn akẹgbẹ́ rẹ̀ ti jókòó kalẹ̀ tí à ń retí rẹ̀. Ó wá mẹ́yẹ pamọ́ sẹ́yìn. Ó ti délé mọ̀mọ́ ní parọ́ pé yẹ bóde kí ní bẹ lẹ́yìn òun tó ń fi pamọ́. Ìyá ní òun ò mọ̀ pé òun gbogbo nǹkan. Nígbà ìyá wa dẹtí kalẹ̀ tí ń gbọ́ sí o. Ó wá ní ẹyẹ ní ń bẹ lẹ́yìn rẹ̀. Ìrìnbó wò níyà ètò ṣe mọ̀ pé ẹyẹ ní ń bẹ lẹ́yìn òun. Tọ́ ẹ ti gbàyàn náà o. Ẹyẹ tí ń bẹ lẹ́yìn òun yìí òkú ni àbáyé. Ó wá rò lọ́kàn rẹ̀ pé tí ìyá bá ló ti kú, òun ó kàn mú jáde ni pé ń bẹ láàyè. Tí ìyá bá ní ń bẹ láàyè, wọ́n sáré fọ́ fún pa sẹ́yìn kó lè kó sáfẹ́ dójú ti mọ̀mọ́ yìí. Ìyá wa farabalẹ̀ títí ìyá wa ní ìdáhùn sí ìbéèrè tó bí mi ọwọ́ rẹ ló wà. Lóòótọ́ sì bọ́wọ́ rẹ̀ ló wà. Òkú ni tàbá láàyè. Bójú ṣe ti ọmọ inú pé ìyá ẹ̀ ní làákàyè lóòótọ́ olóye. Bẹ́ẹ̀ tí mo fẹ́ bi wá ni pé sọ́sẹ̀ tá a wà yóò dájú ìta àti lò sẹ́yìn lọ. Sóṣù yóò san wájú ètò tí a ti lò sẹ́yìn lọ. Ìdáhùn rẹ̀ ń bẹ lọ́wọ́ tèmi àti yín. Torí náà bá ti ń wọnú ọ̀sẹ̀ yìí lọ, ẹ bá ń dá sí ìtàn yìí kí la lè mú jáde nínú rẹ̀ kí n tó mọ̀ rí yín gbà kan tí ọ̀pẹ mọ́. Àjẹ́ o, ó dàbọ̀.